Arábìnrin, ìwọ ìyàwó ilé yìí, ìwọ gangan ni mò ń bá wí. Èmi ló dé, ìkúùkù lónìí, ìgbájú lọ́la, ìpá níjọ́ mẹ́rin, òun ló fi ń gbélé ọkọ. Àyà rẹ ti ń já pópópópó, wọ́n ti fi ìkúùkù dá bátànì sí ọ̀la. Ẹ̀yìn ríro lónìí, ọrùn dúndùn lọ́tùnla látàrí ìyá. Ó wá dúró kabẹ̀ onítorí ọmọ nítorí ọmọ nítorí ọmọ, ó fẹ́ máa forí tì í. Bó bá lọ fẹ́ forí tì í, bórí ọ̀hún bá wá páńkọ́. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run nígbà tí ń polówó fún ọ tantantan tí ò bá mọ̀. Bẹ́jẹ̀ bá ti ń rù, tọkàn bá balẹ̀, tó rọrùn sùnmọ́. Ìyà àìmọye lójoojúmọ́ òun ló fi ń panu bí ẹja panla. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ní polówó fún ọ̀hún. Bó bá sì kú, títí ẹ ló tán. Ṣòro àwọn ọmọ tó ń sọ wípé torí wọn lójú máa farada ìyà yìí ní ọkọ. Bó bá kú wọn ṣàyẹ̀ wọn. Ọkọ tó dẹ́mi rẹ̀ légbodò yìí yóò tún jẹ wọn mọ́. Èyí tó ń kọ́. Dandan kọ́ là á fi gbélé ọkọ bá ti gbé kò rọrùn. Ọ̀tá ọ̀rọ̀ àǹtú igi ò sí mbẹ̀. Torí ẹ̀mí rẹ̀ ṣe pàtàkì nítorí àwọn ọmọ tó ń bí. Ẹ̀mí rẹ̀ ó ṣe pàtàkì kó o lè bá jẹun mọ́. Wọ́n fa àwọn ọmọ rẹ̀ lẹ̀ lẹ́yìn. Èyí tó bá ṣe mú lọ ń bẹ̀ wọ́n mú wọn lọ. Èyí tó bá lè dúró ti bàbá wọn wá máa wò wọ́n lóòrèkóòrè. Ẹ̀mí rẹ̀ ṣe pàtàkì o. Má jẹ́ kí wọ́n dẹ̀mí rẹ̀ légbodò torí bó o bá kú títí ẹ ló tán o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá bá àbọ̀ míì nínú rẹ̀ yóò padà dòdìndé. Àrònìdí lórúkọ tèmi jẹ́.